Jade omo asuaju ajeji Bola Ahmed Tinubu ko ni ipate eyo kan bayi ko de ni iso eyo kan bayi ni Eko ko to fi je Iyaloja General ni Eko eni ti o ba ma je Iyaloja General ni Eko on lati ni ipa ti o ko laarin awon Iyaloja on lati ni ipa to ko ni inu ilu Shadi o ni iso eyo kan bayi ko de ni ipate ise ye dresser lo ko ise ye dresser to de ko re ko fi sise se ki babe to mu wa lati Ibadan ko to mu wa lati fi je Iyaloja le awon eyan li ori ni Eko eni ti won ba fi je Iyaloja awon ti won ni fe egbe Iyaloja ni ilu ti won de ma defend di awon Iyaloja yen to ma stand as intermediary ni arin won ati ijoba awon ti won ma fin je Iyaloja niyan latori aye Madam Tinubu efunroye Tinubu ko to di ori alaja limot pelewura ni okepopon be yen Leko Alaja Limot Pelewura won ja fun civilization awon market women egbe won ni iyayen o kawe iyayen o kawe rara sugbon iyayen man duro laarin awon Iyaloja awon obirin Iyaloja pelu awon colonial master ni aye ojo ohun ni iyayen ma duro o ma woju a o ma gbena woju awon colonial master ni igba yen nkan ti won fi iya yen je Iyaloja niyan so o ene o merite iyen Alaja Pelewura Shade o ni iso eyo kan bayi ni Eko ki babe to mu wa lati London ko wa je Iyaloja le won lori awon ti won je Iyaloja ni aye igba yen awon Alaja Ojigobi oja Ojigobi ni Okearin awon Iya Oshodi iyen great grandmother ati temi ni Sangros ni oja Sangros awon Iya Ope ni oje Butele fun awon Iya Ojikutu ati Iya Bibat Mogaji gbogbo won lo nta oja won ni nkan ti won nta ni Eko yen ni won fi won je Iyaloja ni aye igba yen awon to senior Alaja Bibat Mogaji won po sugbon to ri pe Iya Bibat Mogaji nse egbe AG to je egbe awolowo Alaja Bibat Mogaji no any position won ni tori ni 1980 ti awolowo wa si agbole eti Leko awon Iya Bibat Mogaji awon ni won tele awolowo wa si agbole eti Leko yen Alaja Bibat Mogaji na ni o tun lead awon Iyaloja lo pelu tele awolowo lo si campus ni adugbo wa nbe na Iya Bibat Mogaji lo korin fun awolowo ni ojo na lohun so Alaja Bibat Mogaji eni position won as Iyaloja ni Fola Shade o ni nkokan to nse won wa ku olopa tele olopa to je ku ma so awon araalu won so ile ti Shade ngbe ni ti Iyaloja fun ti ile Iyaloja tele ni Alausa olopa lo nso ibe olopa lo ntele Shade kiri kini position Shade ti olopa ntele kiri
kini ise ni awujo lari awon iyoloja awon market women ti won fi fi olopa so sade kiri awon ti o je ko je iyoloja ni igba ti iya bibat mogaji toku awon meta ni iyoloja ni kela wa ni oja bombata ati alaja isiwa won pe ya ni settle mother ohun ni iyoloja oja sade ni ikeja ya ni iyoloja in general then another one ti o tun je iyoloja iyen iyabo fagbemi awon meta yen ni senior most iyoloja to ye ki won fi je iyoloja igba ti iyabi bat mogaji ku iyabo fagbemi ati isiwat alaja isiwat iyoloja ikeja bola tinubu pe awon mejeji ni aye fasola ni o pe alaja isiwat settle mother ati iyalaja iyabo fagbemi o pe won sinu ile oni igba ti mama ohun ku iyen alaja abibat mogaji ti o nse mama bola o won tomo bola ni bi kokan o won de tomo baba bola tinubu oni iya ohun pe ohun ko to ku bo won ni tawon ba ku sade ni ki o succeed won as iyoloja ki sade kekere ti o ni iso ko ni kokan ti o nse to le influence laarin awon market women oni bola tinubu ni iyoloja ni iyaloja abibat mogaji ni ki sade succeed awon awon iya yen agbalagba ni won gbogbo oju aye won ni won fi serve awon market women iyabo fagbemi iya yen fi ope boya bola tinubu fe pe awon pe ki awon the next iyoloja ni lo fun won ni sad news yen iya yen ni shock oni stroke o de ku inu palo ni bola tinubu pe won si to ni ki won ju owo le fun sade omo un alaja iyabo fagbemi yen o sto ni shock o de ni stroke o de ku sade yen ni o wa di iyoloja nsin kini sade nse igba to di iyoloja iwa babe lohun na wu o wa mu ruka omo iyabo fagbemi yen o fi je iyoloja ni apogbon ti o ba ti pe ori ruka e na o pe iku ti ye ku iwo na tun lo o lo fire si abe sade won fe je iyoloja ori omo mi o pe kolon je ki omo rere gbeyin wa sade nsin ohun na tin terrorize awon eyan kakiri ni inu oja o n ku olopa kiri sade lo n wu oja sade lo n tu oja gbogbo awon iya agbalagba sade ma ni ko ma kunle fun ohun ko ma po ohun yeye ko ma po ohun ni mama se pe o ti fe ku se pe sade n fi emi are o fi takite bi babe na se se niyan ti gbogbo awon baba GAC awon baba tori won o pe awon baba olusi awon baba bamuseriki awon baba mofi adetoro 80 plus omo ma ka o seyin won ma pe bola tinubu ni oluwa mi awon baba gak awon governors advice council iru e na ni sade yi na lo ra wole wa mu awon iya agbalagba wa ni ko ma pe mommy mama ko wa iyoja lawansin about 80 years ni ya yen ya yen mama kunle mama ra baba fun sade tori po je iyoloja ko de ni kokan to fe defend laarin awon market women ko ni ju pe ko ma gba owo lowo won lo ojo ti sade ba fe jade o le lo ko lo ti computer village won ni ko da 5 million sade fe jade o le lo oja to wa ni ajegunle o le lo wan ti be sade fe jade iyoloja ni idowo oja kilo ruko e satellite town bode be na wan ti wan ni iyoloja ni idowo e sa ri ko to se fun oja kilo ruko e first stack bi
iya kan se slum ni ori TV ti won de losan ko oruko pe lawon council chairman ti won wo oja un ti sade nse nisin niyan as Iyaloja to mun on terrorize awon eyan pelu ojo ori e kekere bo se wa e o control awon ya 80 years old gbogbo awon ya oja baboja sade o de ni kokan to fe fi defend awon people yi eni to ba ma se asoju awon Iyaloja ohun na lati ni oja to nta sade o ni kokan ise ye dresser lo ko mama pele wura ti o je Iyaloja ni aye igba yen eja ni ya yen ta eja ni ya yen ta o ni nkan to nse ninu oja ko to fi je Iyaloja so gbogbo awon ko te ala o le ko yi te ba wo won ki won se awon mo yin awon momo yin won ma di eru ni tori asuaju ajeji na o ti fix awon mu e emi kiyin o ire o.